Oríkì Ọ̀yọ́. Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba tí rọ́kọ̀ tẹ̀gàn kọ́ o. Ọ̀yọ́ ló lọ́ba tí rọ́kọ̀ tẹ̀gàn kọ́. Ọ̀yọ́ ló lọ́ba. Ají sọ pé mo tún ti gbé kíni ọ̀hún dòde lónìí ọmọ oníkéré. Ẹ̀sùn ògbéni mi ẹ̀tún kì í mọ̀ bí mo ṣe ń ṣe tèmi ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ̀dẹ̀. Lónìí ìlú Ọ̀yọ́ làmírè o. Gbogbo ọmọ Ọ̀yọ́ tí bá ń bẹ ní àyẹ̀ mọ́ ń gbọ́ lábárè ẹnu tèmi ọmọ oníkéré. Ọ̀yọ́ ló lọ́ba, wọ́n lè lé ìsìyàn Bọ́lá Olúkú ewu, wọ́n lè lé Ládìgbòlú òrò ọmọ Àtìbà. Gbogbo èrò tí ń bẹ ní àyẹ̀ ẹsẹ̀ ká bí èsì fáláàfin ṣìyàn Bọ́lá Olúkú ewu, Ládìgbòlú òrò ọmọ Àtìbà. Òkúta méjì ìbàbẹ̀ èkùrọ́ mo kádéyẹmí o. Ajísọpẹ́ sògbí mo ṣe kábíyèsí fún Aláàfin Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò pàṣẹ ẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. ṣèbáwọn ló ń pè lówó kó gbọ́ owó, àwọn ló ń pè wọ̀fà kó dẹrù lẹ̀ nílé àwọn bàbá tiwọn kó lè bá àdìjà kó lè bá àdèrè kọ́ba aládé lè rí jẹ ní. lọ́yọ́ lọ́ba wa àwọn ògbọ́ba lọ́wọ́ tiwọn ará Ọ̀yọ́ ọmọ Ọ̀yọ́ onígbónlé etílé. èrò jókòó ẹ bá ń ṣe kábíyèsí f'Aláàfin, ẹ bá ń ṣe kábíyèsí fún ṣìyàn Bọ́lá ọmọ kú ọmọ àrùn ọmọ òfò àkóbálẹ̀ ọmọ àdàbòde. kábíyèsí o kábíyèsí aládé